Kìnìún ẹ̀yà Júdà, olórúkọ tó ga jùlọ, ìwọ tó fìdí ayé sọlẹ̀, ẹ̀rù rẹ̀ ń bà mí. Pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ yẹ, òwe àwa lóko ẹrú, nítorí ká lè bá wa nínú ìṣọ̀kan ni. Ṣùgbọ́n ẹ̀dá kò ronú, wọ́n ti gbàgbé mọ́kànlá lọ́rùn. Wọ́n ti gbàgbé mọ́kànlá lọ́rùn. Láìmọ̀ pọ́lọ́run ṣe gbèjà, ṣùgbọ́n ẹ̀dá kò ronú tètè. Òtí pẹ̀lẹ́ wáyé, òtí gbàgẹ̀gẹ̀ wò ńlẹ̀. Ó ní pápá nígbà táwọn ìyàwó àtòkè láàrún bọ̀ wáyé. Wọ́n ní kí ni wọ́n wọ́n ní mọ̀ní ọ̀rùn. Wọ́n ní kí ni wọ́n wọ́n ní mọ̀ní ọ̀rùn. Wọ́n dẹ̀ fún ẹ̀sùn náà jẹ́. Tó bá wá tẹ̀, ẹ̀yin ìyà tí ẹ jẹ́. Ìgbárùmọ̀lẹ̀ lẹ́ẹ̀mẹ́jẹ́. Òrìṣà lẹ́ẹ̀mẹ́jẹ́. Olúmọ̀ wọn náà bó wí tọ̀rẹ́. Ẹgbẹ́ oníbàgẹ́gẹ́. Onísọ̀rọ̀ bá kọ̀ rẹ̀ tó kọ̀kì níbi àgbéga. Àbìlù ní ìwọ̀n sí yí. Ẹnu tó bọ ìfọlájà. Àbìlù àgbẹ̀jù. Ẹ bá ṣe ń gbé wá. Ọ̀dọ̀ yín. Pásọ lánàá má gbé bọ́. Wọ́n ya lé mi o. Lọ sí ìwéré ọlọ́kùn dábẹ̀rù. Lọ sí ìwéré ọlọ́jà dábẹ̀rù. Lọ sí ọ̀rọ̀gún dábẹ̀rù. Orí títọ́ kó máa kọ dùn. Ẹ̀dọ̀kùn kó máa dùn wọ́n, inú rúru kó máa dùn wọ́n, kó máa yà lẹ́bi ọ́. Wọ́n torí wọ́n pẹ́ẹ́tì ìgbèrè. Ìjọba sọ̀rọ̀ ẹ̀dẹ̀ dẹ́gbẹ́. Ìtọ́kọ̀ bá balẹ̀ tó padà ẹni wọ́n. Àwọn ń lọ. Ẹ̀rọ lẹ́ẹ̀mí, èyí ló balẹ̀. Lẹ́wù. Ìdẹ́gbẹ̀ rí bá lu mi, ó ṣe là á fẹ́ kù. Bínú jọ torí Ọlọ́run òkè yìí ni òjàrí tọ̀hún torí láàárọ̀ ó ní bá níbi tí mò ń lọ tí n bá máa tún fi dé lọ́sàn-án ìmí ò ti lánú lẹ̀ ẹ máa tún fi dé lálẹ́ ṣé mo ní sun alẹ́ ni. Òkè yìí ò jẹ́ kárí tọ̀hún ó mú mi tútù náà. Ṣé bá a bọ mi tútù wà fọ́rẹ́ mi? Ṣé ṣe mi tútù nìkan? O ò lè mú mi tútù nìkan. Ìyá ṣe máa ná yàtọ̀ sí tóní. Sábàlà ni ó kéré nu sí Olúwa. Ọmọ lókèlè. Ó jàmùlà àti gbẹ̀gìrì. Àbúrò ṣọ̀ pé ọmọ lókèlè ni. Àmàlà náà ni. Ẹ gbàgbé o, ẹ ṣàánú mi. Koríko, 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 balẹ̀ balẹ̀, koríko fọ̀nà mi, koríko. Yeah.
ṣe kábíyèsí rẹ̀ o. Mo ṣe kábíyèsí rẹ̀ o. Ọba Èdùmàrè, ọba tó tó. Àtòrí nǹkan ṣe kan ni ó bàbá. Ọba. Kí ni ẹ sà? Àwọn èèyàn wọ́n ń gbé oúnjẹ mi bọ̀ wá bá mi nílé mi. Bẹ́ẹ̀ náà ṣe máa ń gbàdá mẹ́wàá ọ̀rọ̀ náà o. Tọ́bẹ̀ yẹn wá ní àwọn ẹwọ́n bínú o. Wọ́n láwọn babaláwo ń ṣèkà. Ìmọ̀ ń ṣe pé wọ́n tó gùn bọ̀ ọ̀rọ̀ bí òkú aṣọ yìí tó kà é Jésù káàkiri. Sí káàkiri dọ́dọ́ ní ẹni. Wọ́n ń gbé oúnjẹ bọ̀ wá bá mi àwọn olùmọ̀lẹ́ fẹ́ jẹun. Ìwọ wá ní ìwọ nágbára kan tó ń ṣe wá ṣe tó Jésù ṣe. Ń bojú rẹ̀ mọ̀. Sórí ó bá pẹ́ kó tó kún wájú tarin yìí tí bá fi wọ yẹ̀wù ní jáde sí ọ tó ń fi ọ ẹ máa wo. Bàbá. Ẹ wo kílẹ̀ o. Mo dúró lórí Kristi. Ilẹ̀ mìíràn yanrìn ni. Mo yẹ wájú tarin. Ìbájá kẹ́ lẹ́yìn fún Jésù Kristi. Ìbájá kẹ́ fún gbogbo ọkùnrin lé Jésù Kristi. Kẹ́ ẹ bá lè jèrè. Gbogbo ohun tẹ́ kójọ yóò lè gbà yín. Jésù nìkan ni ọ̀nà òtítọ́ àti ìyè. Jésù tó lè gbà yìí, òun lèèyàn ń sátọ̀ tí sì ń ga ni. Àbẹ̀wò ààrẹ gbé. Fún lèmi kú mi ò níyè. Kí nìkan òun? Kí ni? Lórí pé akọ̀gbàdúrà fún ọmọ lásán. Olúwa ò ṣe tó jẹ́ kí n ṣe kò ń jẹ́. Olúwa ò ṣe. Àṣé ohun tó ló ń fẹ́ kí n rí lè mo ti rí yìí. Àbìlú náà ní ìfẹ́ lù iṣẹ́ tí ọmọ láti jẹ òun jẹ́ ọmọ láti dà ìjọba kò kún kú tó alàyè ní dá lóhùn pásítọ̀ jásí ni n fẹ́ kó lọ ilé rẹ̀ báyìí kó dúdú ikú ni kókó ojú rẹ̀ ní kíkọ́ ẹsẹ̀ rẹ̀ ní tí wọn. Kìnìún ẹ̀yà Júdà, olórúkọ tó ga jùlọ, ìwọ tó fìdí ayé sọlẹ̀, ẹ̀rù rẹ̀ ń bà mí pẹ̀lú